adébíyẹyìn má kó àgbà ọ̀lẹ ọmọ aláṣẹ mo débi iṣẹ́ ẹjẹ́ mú ṣẹ́ṣe. mo kọrin fọ́ba mo gbadé mo lùlù fún jòyè mo tẹ̀ pálẹ̀. mo kọrin mo gba sányé bàbá aṣọ mo gbà láàrí bàbá ẹ̀ wóyá. ìwọ mú gèlè kébé mú fìlà ẹjẹ́ akágbádá kọrùn kárẹ́lé ẹni mi. ilé ọmọ ọlọ́jọ́ bí là ń lọ ẹ̀ẹ́dẹ́ wọn gan là ń rè. ẹyẹ ẹja lọ ẹja ròǹdò nílé màmá mi olórí ẹ̀dílé ọlá adédìranyè. aya bàbá wa pa adédìranyè tí gbogbo èèyàn ń pè ní all from God. ọ̀rẹ́ màmá wa olúfúnkẹ́ ọlọ́run ní sọlá. ẹ kú ọdún àṣèyí sàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí. àtijọ́ pé sọdún èyí náà ká tún jọ ṣèyí tó pọ̀. ẹ ká lọ ẹ wá lọ́wọ́ màmá rẹwà tí mò ń wí. èmi láti kékeré ló ti mọ̀ nípa oge. màmá èjì wù mí ẹwà rẹ̀ wù yẹn. màmá tó sùn dùdù màmá tó gbáfẹ́ ẹni tí ò bínú ọmọ ẹnìkan kan àyànká sí ẹni òkì tí ò dáhùn. káyọ̀dé ọmọ ọlọ́run ní sọlá ń bẹ́ẹ̀ dúpẹ́ pọ́dún ọdún èyí sojú rí àjọyọ̀. fúnkẹ́ ọmọ òkìlọ́lá ń bẹ́ẹ̀ dúpẹ́ pọ́dún ọdún èyí sojú rí àwa bẹ́ẹ̀ yín bàbá lógo ni. ilé ọmọ òǹdó ọ̀jàjà ṣé bẹ́ẹ̀ ti lẹ́yìn òní jajá mọ́ ọ̀jàjà láwọn máa pè yín bọ́ bá dọ̀la. ìrèmọ̀gún ni yín ọmọ òwò ní túnirọ. àgbẹ̀dẹ mi ṣuṣu lọ́nà tìrì. ó kú ọdún ọmọ amúlà méjì sójú gbadé ọmọ amúlà méjì sójú gbẹ̀yẹ. ilé ọmọ adọ́kọ lójú àgbàrá kí yanrìn ó má gbọ̀n sí. ó kú ọdún ọmọ arẹ́yìn jajá ògún ní gbé. ejiro ń gbé ní ọmọ òǹdó kan ò gbọdọ̀ jẹ ewé ìran bẹ́ẹ̀ wọn ò sì gbọdọ̀ jẹ gbòǹgbò rẹ̀. ìrèmọ̀gún ni mí ọmọ ògún nìrè. àmọ́ àwa ará ìlágbẹ̀dẹ òwò ní túnirọ. àgbẹ̀dẹ mi ṣuṣu lọ́nà tìrè. ìrèmọ̀gún ni mí alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó á ní ìfilẹ̀ kí n yá mọ́ lọ. èmi wọ lọmọ rọ́wọ́rọ́wọ́ lọ́jọ́ alágbẹ̀dẹ ò bá ní rọ́wọ́. tọlọ́kọ́ taládàá wọn akẹ́jọ́ wa lọ́rùn lọ́nà oko. wọn lálágbẹ̀dẹ ti jẹrin àwọn ọmọ pálágbẹ̀dẹ ò léyìn wọn ọmọ pálágbẹ̀dẹ ò lè jẹrin. àgbẹ̀rọ kórókó ìrìnà bá mi mọ́kọ́ wá èmi náà ò ní mú ṣubọ̀ lágbẹ̀dẹ. ẹ̀dílé ọlọ́bàbà tí ń lọ ìbòsí onírè. ìbòsí onírè wọn kì í rọkọ́. ìbòsí onírè wọn kì í yẹ̀nà. ìbòsí onírè wọn ò gbọdọ̀ rẹrù síwájú. ẹrú onírè ní rọkọ́. ìbòsí onírè wọn arọ̀gbàdà. ọmọ bíbí onírè wọn arẹkùsùn. lọ́jọ́ bàbá yín ó joyè lágbẹ̀dẹ wọn fọmọ ogun jolúwo wọn fẹ́ wùrí jápẹ̀nà. ẹ̀mú òtètè dé wọ́n ní kẹ́mù ó jẹ lẹ́sànmí ẹ̀mú ọmọ pé lẹ́sànmí dùn joyè lọ. ẹ̀yin lọ́mọ ògún onírè ọmọ adọ́kọ̀ ń bi ewé gbé ń so. ó kú ọdún ọmọ aróòlù ẹ̀gì ọmọ amúdàálẹ̀ fógun ẹnu pani. ọmọ adọ́kọ̀ lórí ìràwé kí yanrìn ó má gbọ̀n sí. ó kú ọdún màmá àwọn ọmọ alágogo idẹ ọmọ wọ̀yíwọ̀yí ọmọ aláṣọ idẹ ẹ mà kú ọdún ọmọ ẹlẹ́wù ẹtù. màmá wa òǹdó kan ìlà méjì òǹdó méjì ìlà di mẹ́rin òǹdó bá pé mẹ́ta ìlà á jẹ́ mẹ́fà. màmá ẹ̀dílé ọlá tó o bá ń gbọ́ mi fúnkẹ́ òkìlọ́lá ó ní kí n kí ẹ bí ológun ẹrú ó ní kí n kí ẹ bí ọlọ́gbọ́n ìwọ̀fà ó ní kí ẹ ní tẹ̀jọ́tẹ̀jọ́ òyà wá níyàyìn kẹjọ gbówó bọmọ owó tí gbólé arọ láṣẹ Èdùmàrè ò ní fèyí ṣàṣe mọ́. àríyáyá tìyà àríyáyá tìyà iná ní sàáyà náà káyọ̀ fọyàyà ṣe tiẹ̀. ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n ọdọọdún lè wé abíyáyá ṣàádọ́ta. òní ló ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. màmá Fúnmilọ́lá Olódùmarè ò ní sánkú ọmọ aráyé ò ní dé ẹ mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yangan ò ní fàìsàn lùgbà. ọ̀rẹ́ bí ọmọ ìyá Fúnkẹ́ Òkìlọ́lá ló ní kí n fèyí kì í délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì rè ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.